ìyálóde tòní o. káàbọ̀. àbẹ̀kẹ́ mo rí bàbá dòde bàbá ẹni la kọ́kọ́ dùn ìbá kábíyèsí ọba tó láyé kábíyèsí gbanigbani lọ́jọ́ òkúlé. mo nítorí ìṣọ̀lá ló jẹ́ ń débí o. ìṣọ̀lá o. ogún ọdún ogún yèdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe láṣẹlẹ́dùn màrí ọba ọ̀ wá ní kọ́dún eléyìí ṣàṣe mọ́. ayọ̀ mi dé ọmọ Gbàdámọ́sí mo ní o mọ̀ gbóhùn ẹnu mi ní ilé ọmọ Suraj Gbàdámọ́sí. ó nu. mo ní bílẹ̀ ló bá wà ní owó dé. ẹ̀yìn kulé ló bá wà ní owó dé. yàrá ló bá wà ní owó kankan lé. òní ní sọjọ́